gorí burúkú iná ẹ sọ̀rọ̀ kí ló jẹlẹ̀ náà. Bá ṣe wáyé àwa já ẹ lólè. Yes, natives. All over. Ẹ wá jà mí lólè o. Abẹ wá jà mí lólè abẹ. Tó bá jẹ́ tabẹ́ ni inú mi máa dùn ẹ máa pọ̀ ẹ̀yin mẹ́rẹ̀. Kí ló wà lábẹ́? Olórí burúkú ilé yìí mo ti ṣe lé ìtàn. Kí ló mí? Kí ló wà lábẹ́? Bóòmù ni. Kí ni? Bóòmù ni kì í ṣe kan kékeré. Má bọ̀. Babe talk. Wo bá ṣe wáyé gbogbo nǹkan la wá gbà. A wá gbowó. Pẹ̀lú fóònù tó wà lọ́wọ́ ẹ̀ yẹn gbogbo ẹ̀ la wá gbà. Àti gbogbo jewelry tó wà lọ́rùn ẹ̀. Yes. Oh. Right? Ṣé fóònù ilé yà rí? Irọ́. Èyí tó bá ti jẹ́ tiẹ̀ òun la wá gbà. Babe, you too soft though. Ó dẹ̀ ń ṣe bí baby. Bọ̀bọ̀, wojú tèmi dáadáa. Wo bó ṣe ń wè mí èyí ò nice rárá tó bá ń gbọ́ kí láàrin òun ni mí. Mi ò ní joy. Fọwọ́ ganú lè bá àwọn aláàfin dípọ̀ tẹ̀. Tá bá fún ẹ ní ẹ̀yọ̀ kan jẹ. If one bullet enter you like this, you don't die with that o. Kò ní dá fún bàbá ẹ̀. Ìyá ẹ̀ kò ní dá fún. Èmi ló fi ló fi ń dá slang lára ẹ̀. Ẹnu wo ni mo ṣe lẹ̀? Ebẹ́nu mi ni. Àbúrò ilé dààmú. Wọ́! Ìwọ tiẹ̀. Ṣọmọ kí wọ́n fúnra rẹ̀ o ti jà mí lólè abẹ. O ti jà mí lólè already. Torí mo gbádùn ẹ̀. Ìwọ gbádùn èmi. Ju bẹ́ẹ̀ mi ṣe gbádùn ẹ̀ lọ. Fóònù yìí òun lọ bí kankan o. Ní kí ni? ATM card yìí mi ò fẹ́ mọ iye tó wà nínú ẹ̀ o ti lọ already. Babe, why you look like this guy for collect that? Shoot this shit. It's okay. It's okay. Babalaku bàbá yín ló wà bí. Yàrá yàyà yín ló wà bí. Yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o ṣoríire bó ṣe ní kó yìnbọn yẹn. Ó yá yín. Yín. Pull the trigger. Pull it. I will shoot you. I will shoot you. Pull the trigger. Shoot the kini jàre. You know they wo. Toy gun tó wà lọ́wọ́ yín yẹ yín. Na English baba. Gun. Ẹ̀yin. Ìbọn tí mo nílé tó jẹ́ original tó 24. Ó lè ńlá ni mo pera mi fún yín. Ṣé màá fi? Ẹ gbọ́ mi. Ẹ gbọ́. Ayé yín ti bàjẹ́ o. Ẹ ti rún ni o. Ní sùúrù. Kálẹ̀ fẹ́ ká yí ẹ̀ kọ́kọ́ rún nù yín ẹ falẹ̀. Ṣé o ní ká yí ẹ̀ kọ́kọ́ bàjẹ́? They do like this now. You should see that one who knows she quite fake me. They want to be like, I don't know about the money. I don't know about the money. I follow me come and agree. Panuma kò ní bàbá òfin jọ. Panuma àgbàpọ̀ òfin bàbá kò fọ́ òfin. Ọ̀rọ̀ tí òkè dé bá bá ilẹ̀ sọ nílẹ̀ gbọ́. Ẹ kúrẹ̀ síbẹ̀. And I tell you, sir, I don't want to come here, sir. I dream yesterday, sir, I don't want to come out for us. it will be Tí kọ̀ọ̀kan ló ní bá tún sọ̀rọ̀. Tí kọ̀ọ̀kan ló ní bá sọ̀rọ̀. Máa sọ di adìẹ. O ní dàláyé mọ́ láíláí. Ẹ lórí láyà. Ẹ bá gbọ́ ètò ń gbòòrò, Adigunjalè ètò ń gbòòrò tí wọ́n sọ èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Olè ńlá náà, olè ńlá ni, olè bálálè. Mọ́mí ni o. Ok, ibi kan ni màá ti ṣèdájọ́ yín. Nítorí afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan bí oko lára. Ẹ tún fulẹ̀lẹ̀ tí ṣowó ẹ̀kọ́ mi ò yàn. Ìwọ ni mò ń pè é bí kébi tó bá wà. Kò gbé bá mi bí. Bẹ́ẹ̀ sí bá. Àwọn mẹ́rin wọ́n fẹ́ ja olórí olè lólè. I'm not going. I was lost. I've not done it before. Pẹ̀lú tọ́ ìgàn wọ́n fẹ́ ja olórí olè lólè. Bá mi kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin kó wọn lọ sílé màtá yìí. Yes, boss. Kó wọn lọ.